Sáyìn sọ̀rọ̀ mi, àkókò mi ti tó bàbá. Sáyìn sọ̀rọ̀ mi, àkókò mi ti tó. Ìwọ ló sáyìn sọ̀rọ̀ Adébóyè tó fi bẹ ọlọ́lá. Sáyìn sọ̀rọ̀ mi, sáyìn sọ̀rọ̀ mi, sáyìn sọ̀rọ̀ mi. Ambassador Raymond ló wà rólé rọ́ ìlú sọ bẹ́ẹ̀ o. Wà ṣáà tí máa gbọ́ lórí ọ́díò CD. Nígbà yóò ti wá jáde sórí fídíò CD o. Ọjọ́ Sunday July 24 ló máa gbà gbórúkọ. Àròlé rọ́ ìjọ̀wọ́ jẹ́ jíjọ pẹ́ díẹ̀ jọ. Ọlọ́run wa ẹlòpin ìwọ láfihàn tọkàn wa fún gbogbo ṣẹlẹ̀ láyé ìyàn àjùbà rẹ̀ olúwa wa. Ẹ má ṣe aláìlá tí tó bá ti jáde o torí ìlú àlùjọ orin ìrìnsè orin ọpẹ́ látọjọ sínú ẹ̀ iléeṣẹ́ afúnátàrẹ nàìjíríà entertainment ló yàtọ̀ jáde o ìsìmọ̀bọ́yọ̀ ọlọ́pọ̀lọ́ yẹmí kìlú dàrẹ́ tiẹ̀ àròlé rọ ìdákun ìròyìn sókè fún mi jọ. Bàbá mi ṣe ìrẹsẹ̀ mi má ṣe dàpinlẹ̀ fọmọ ẹlòmíràn. Ohun tí mo